ẹnu dé bí kankan ṣe ìṣàmọ́dún nínú owó nínú ọ̀la nínú ìkèké wọ́n ní kú tí ṣe ti balẹ̀ ọ̀rọ̀ òjèrè oníbùrìbùrì kó báwọn jíjọ ẹlẹ́lẹ́yà ọmọ aráyè onífẹ̀ẹ́ gbàgbé yín ló jẹjẹ ohun ìbàjẹ́ lọ́wọ́ òdìbọn yẹ̀pẹ̀ ọ̀nìrẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ni ọ̀nìròdò ọ̀sìn ìmọ̀ ọkùnrin lágbèrè bí ìmọ̀ràn ìyọba tẹ̀pá lẹ́sẹ̀ yóò tẹ̀lé ẹkú ẹdún ẹ̀mọ̀ràn ọkùnrin àti ẹ̀pẹ́ ọmọ lọ́jọ́ ìbí.